nínú Olúwa torí ó jẹ́ ìyè fún mi. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ni láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbóngbò ló ń fi ayọ̀ kún ọkàn mi o, torí èmi yọ̀ nínú rẹ̀. Ọlọ́run á gbé ọ̀gá lónìí nítorí ìwọ lọ́ba arúgbó ọjọ́, Ọlọ́run ìyanu, Ọlọ́run ìkẹ́, Ọlọ́run tó mú ká rí ọjọ́ 21 nínú oṣù kejìlá ọdún 2023. Ọlọ́run á gbé ọ̀gá, òun mú ká rí òpin ọdún yìí. Ògo ni forúkọ rẹ o, Ọlọ́run gba ọpẹ́ wa o. Adúpẹ́ àgbìyọ́, Ọlọ́run májẹ̀mú, arúgbó ọjọ́, ọba àwọn ọba, ẹlẹ́bùrú ìkẹ́, ayérayé nínú àwọn ọ̀run, ọ̀rọ̀gọ̀jígọ̀ Olódùmarè, atófiṣẹ́ ogun rán, atófaratì, Ọlọ́run ìkẹ́, Ọlọ́run ìgẹ̀, ọba tó tóbi aró, ọba tó tóbi ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run. Kábíyèsí, àgbé ọ̀gá, gba ọpẹ́ kó gba ìyìn wa. Atọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì wa lórúkọ Jésù, kó ṣàánú fún wa. Jésù agbára wa, gbọ́ ìwọ ìṣẹ̀dá tó ń gbọ́ mọ́ lórúkọ Jésù. Bọ́jọ́ òní bí ọdún 2023 ṣe ń lọ sí òpin, lórúkọ Jésù a ò ní fi ọ́ palẹ̀ ọdún mọ́. Gbọ́ ohùn Ọlọ́run lẹ́nu mi lórúkọ Jésù. Bí ọdún yìí ti ń lọ, lórúkọ Jésù ẹ̀mí rẹ ò ní lọ pẹ̀lú rẹ̀. Lórúkọ Jésù, bí ọdún yìí ti ń lọ, gbogbo ìpọ́njú ayé rẹ, ogun tó ń bẹ nínú ayé rẹ, wàhálà tó ń bẹ nínú ayé rẹ, ìdààmú tó ń bẹ nínú ayé rẹ, gbogbo ìpọ́njú tó yí ọ ká, orúkọ Jésù, bọ́dún yìí ti ń lọ sópin, ó yá kó máa bá ọdún yìí lọ. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè kó máa bá ọdún yìí lọ. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, gbogbo ogun tó jà ní 2023, lórúkọ Jésù ọ̀run kó fòpin sí lónìí. Ó yá gbọ́ àṣẹ Olódùmarè. Bí ọdún 2023 ṣe ń lọ sí òpin, lórúkọ Jésù, ìdààmú ayé rẹ ó yá kó máa bá a lọ. Lórúkọ Jésù, mo gbàdúrà, ogun ayé rẹ ó yá kó máa bọ́dún yìí lọ. Lórúkọ Jésù, mo súre fún ọ, ohun tó gbé lágbètì lọ́dún yìí, lórúkọ Jésù kó máa bá ọdún yìí lọ. Mo gbàdúrà fún ọ, ohun tó tìtìtì tí ò ṣe é tì, lórúkọ Jésù kó máa bá ọdún yìí lọ. Lórúkọ Jésù, gbogbo ogun tó dó tì ọ́, lórúkọ Jésù, bí ọdún yìí ṣe ń lọ sí òpin lónìí, orúkọ Jésù kó máa bá ọdún yìí lọ. Kò gbọdọ̀ bá ọ wọnú ọdún tuntun. Ó yá gbọ́ àṣẹ ìrọ̀rùn lẹ́nu mi lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ, ogun tó jà ọ́ tí ò jẹ́ kó rọ́nà lọ ní 2023, ìdààmú tó dìde sí ọ tí ò jẹ́ kó o tiẹ̀ mọbi tó wà, orúkọ Jésù mo súre fún ọ lónìí, kan padà lẹ́yìn rẹ. Orúkọ Jésù, kan bọ́dún yìí lọ. Mo súre fún ọ, ìpọ́njú, ìdààmú, ogun, àmúbọ́, àlébá, àìrójú, àìráyè tó dó tì ọ́ lọ́dún 2023, ó yá kó máa bọ́jọ́ òní lọ. Bí orúkọ Jésù kò ní bá ọ wọnú ọdún tuntun. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ọdún 2024 tá à ń wò níwájú yìí, ọdún ayọ̀, ọdún ìfọ̀kànbalẹ̀, ọdún oríire, ọdún ìṣerere, ọdún àlùyọ, ọdún ìgbórísókè, ọdún ìdí ńlá, lórúkọ Jésù òun ni yóò jẹ́ fún ọ. Lórúkọ Jésù, ọ̀nà rẹ̀ á là, ojú ò ní pọ́n ọ, ò ní mọ ìkorò, ò ní mọ ìtìjú ọ. Lórúkọ Jésù, bó o ti ń la ọdún 2023 kọjá, inú ayọ̀ ni wàá là á sí lọ́dún 2024. Yóò dára fún ọ, àdúrà rẹ á gbà. Jésù Olúwa wa, àmín. Lórúkọ Jésù yóò dára fún wa o. Lọ́dún 2023 yìí, ogun ayé rẹ bá a lọ lórúkọ Jésù. Ní ọdún 2024, rí rẹ bẹ̀rẹ̀, ìdúpẹ́ rẹ bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Èmi náà ni olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́fúnléyè. God bless you and happy cross over.